Ẹ kú àṣálẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ ǹlẹ́ ń bẹ àwọn èèyàn lára wa. Ọdẹ ò dùn bí? Wòlé ńkọ́? Ṣé dáadáa náà la bá yín? Ṣàlàáfíà náà lẹ wà? Èmi ọmọ yín náà ni Ìbà Mọ́ráyọ̀. Yorùbá dùn lédè mo tún dé lálẹ́ tòní. Kí ni nǹkan tí mo mú wá? Nǹkan kékeré mo ní ká máa fi ṣe wa ní ẹ̀kọ́ ká lè ṣàǹfààní fún àwọn tí ò bá yé. Wọ́n ní ìyìn tá a mọ̀ ó máa ń ṣàgbà ẹni nígbà míì. Torí ẹ̀ mo fi ní kí n máa ń ẹ̀kọ́ kékeré kan wá káwa náà lè jàǹfààní ẹ̀ ká lè dààmú nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní kò sí kékeré mọ́ o. Àkọ́kọ́ náà ni pé mo ní gbogbo ìgbà tá à ń lò ní ojoojúmọ́ ǹjẹ́ báwo ni Yorùbá ṣe ṣàkàwé ẹ̀, báwo náà ṣe pín in ní ìsọ̀rí ìsọ̀rí. Mo ní báwo la ṣe ń kíra wa nílẹ̀ Yorùbá, báwo la ṣe ń kíra wa lójoojúmọ́. Kò ń ṣe gbogbo àárọ̀ làárọ̀, kò ń ṣe gbogbo ọ̀sán lọ̀sán, kò ń ṣe gbogbo alẹ́ lálẹ́, ó ní bí Yorùbá ṣe ṣe ní ìsọ̀rí ìsọ̀rí. Mo ní báwo ni àwọn Yorùbá báwo la ṣe ń kíra wa, báwo la ṣe ń kíra wa. Màá rẹ́ lómi ò kíran àìkú ìjókòó. Tẹ̀rí nílẹ̀ Yorùbá oníbàṣe máa ń kíra wọn nílùú ọ̀kan. Ṣùgbọ́n nǹkan tó dà wá papọ̀ tó bá ti rí tó jọ́ ọmọ Yorùbá. Tó jọ́ ọmọ káàárọ̀ oòjíire tó mọ̀ yí pé ọmọ Yorùbá tó dáńtọ́ ni ọ́, bó bá láwọn tó jókòó wọn ní ẹ kú ìkàlẹ̀. Torí ẹ kú ìjókòó nílùú mi èpè ni. Nígbà tí mo lọ Ifẹ̀ lọ́jọ́ sí wọ́n ní tán bá kí wọ́n kú ìjókòó nílẹ̀ Ifẹ̀ ní kò dáa pé àwọn tí wọ́n bá ń ṣe òkú wọ́n máa kí ní ẹ kú ìjókòó bí àwọn tá ń ṣọ̀fọ̀. Nílẹ̀ Ìbàdàn ti wá ẹ kú ìjókòó làwa sì ń lò. Níbo náà ti ń kí wọn wọ́n ní ẹ kú ìkàlẹ̀ ní o. Nígbà mo wá bí àwọn àgbààgbà náà wọ́n ní ẹ kú ìkàlẹ̀ ló yẹ ká máa kíra wa ní ilẹ̀ Yorùbá. Ló yẹ kí n wá wò pé ǹjẹ́ n wá wò bí àwọn àgbà ṣe ń kíra wọn. Irú ẹ̀kọ́ wo náà fún wa báwo náà ti ní á máa kíra wa nílẹ̀ Yorùbá. Wọ́n ní àárín aago 6 àárọ̀ sí aago 10. Ìyẹn ló fi ń kí wa pé ẹ kú òwúrọ̀ ní aago 6 sí aago 10 òwúrọ̀ nìyí. Ẹ wá rí láàrin aago 10 sí aago 12 àárọ̀ ìyẹn ìyálẹ̀ta ni Yorùbá ń pè é. Ní báwọn àgbà ń pè ní ọ̀sán fún gàrígàrí ni tó bá di bí aago 12 sí aago 4 ọ̀sán. Ìyẹn náà ń pè ní ọ̀sán tó máa ní ẹ̀ka àsán láàrin àkókò náà máa ń pè ní ọ̀sán o. Láàrin aago 12 sí aago 4 máa ń pè ní ọ̀sán. Ṣé wá rí láàrin aago 4 sí aago 7 ìyẹn náà ń pè ní ìrọ̀lẹ́. Ilẹ̀ Yorùbá tó máa ní ẹ kú ìrọ̀lẹ́ láàrin aago 5 sí aago 7 ni. Ṣé wá rí tó wá di láàrin aago 7 sí aago 10 ìyẹn náà ń pè ní àṣálẹ́. Tó máa ní alẹ́ ẹ̀ka alẹ́ ẹ̀ka àṣálẹ́ ẹ̀ka alẹ́ láàrin aago 7 sí aago 10 ni.
Bó bá wá ń di aago mẹ́wàá sí aago méjìlá, ìyẹn ti di òru. Wọ́n ní ẹni abíire ìrìnsàn, ẹni abíire ìrìnrò. Láàrin aago mẹ́wàá sí aago méjìlá náà máa ń pè ní òru. Wọ́n ní láàrin aago méjìlá sí aago méjì yẹn náà ń pè ní ọ̀gànjọ́. Tá máa ní ọ̀gànjọ́, ọ̀gànjọ́, ọ̀gànjọ́. Láàrin aago méjì sí aago mẹ́ta yẹn náà ń pè ní àjìn, àjìn ni. Tó bá wá di aago mẹ́ta sí aago márùn-ún, ìyẹn náà ń pè ní àfẹ̀júmọ́. Àfẹ̀júmọ́ nù nígbà tí ojúmọ́ fẹ́ lọ máa mọ́ wá. Jẹ́ kí èèyàn máa jẹ́ ẹ̀kọ́ fún kó àwa ká mọ bí a ṣe máa kíra wa, bá ṣe máa ṣe ní ìpele bí àwọn àgbà bí wọ́n ṣe ṣàkàwé ẹ̀. Yorùbá dùn lédè, àwọn àgbà wọn kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀, àtòwe àti àyálò èdè. Láti dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ọ̀sìn táwọn náà fi ọkọ̀ káfí ń kéjì káfí ń kọ́ wa láwọn ẹ̀kọ́ bá máa wá ṣe àtúpalẹ̀ àwọn nǹkan tí ó rú wa lójú. Bí nǹkan bá fẹ́ sọ náà lórí, kò sí nǹkan mọ̀ ẹ̀rú máa jẹ́ pé bóyá bí àwọn àgbà bí wọ́n ṣe ń sọ àwọn ìtàn dòwe, wọ́n ṣe ń pa òwe tá fi ń fún wa ní ẹ̀kọ́. Tí ìwọ kálukú wa tí a sì ń rí òkà àti èjì tàbí ṣe ẹ̀kọ́ tàbí ṣèwàwú nísìnyí. Ẹ mọ̀ wọ́ ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, àgbàlagbà wọ́ kèrègbè. Ẹ mọ̀ gbọ́ òwe tó bíi pé ọmọdé gbọ́n àgbà gbọ́n làrédòtú fẹ́ o. Ẹ mọ̀ gbọ́ ọ̀sán já ọ̀run dọ̀pá. Ẹ mọ̀ gbọ́ aṣọ òbọ́mọ̀ yẹn mọ́ ọmọ yẹn rìn òwò ọjà, bí àwọn ìtàn dòwe ni. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ṣe làákàyè tó pọ̀, wọ́n ṣe làákàyè wọ́n débi pé ilé làwó ká tó sọmọ lórúkọ. Wọ́n ní orúkọ ní ro ni àpèdánà tó tún máa ń ròyàn. Ẹ mọ̀ gbọ́ ọmọ tí ò rọ̀ lárí iná ṣe ìnàlá níyọnu. Oríṣiríṣi àwọn ìtàn dòwe àwọn àgbà fi àwọn fi ṣe àkàwé fáwọn èèyàn láti máa mú ẹ̀ẹ̀kan ká máa fi ṣe èjì ká máa fi ṣẹ̀kọ́. Wọ́n ní ẹni ìjọba onípè rẹ̀ ní ọkùnrin. Ìtàn dòwe míì náà ni pé gbogbo ìdáná ni yóò máa pè rẹ̀ lẹ́rú, yóò padà wá pè rẹ̀ lẹ́rú. Yorùbá kù làákàyè, Yorùbá ẹ̀yin àgbààgbà ẹ kú làákàyè, ẹ kú ọgbọ́n inú. Mi ní rí jù báyìí náà lọ lórí ètò yín ètò wa Yorùbá dùn lédè.
Ṣé rí gbogbo ìtàn dòwe àti òwe tẹ́yin náà bá mọ̀, ẹ jẹ́ ká náà fẹ́ sí abala ìrísí, ẹ jẹ́ á gbọ́ tí ẹ̀yin náà rí. Ẹ jẹ́ á mọ̀ tẹ́yin náà mọ̀ kẹ́yin náà fi tiyín pẹ̀lú kọ́ wa lẹ́kọ̀ọ́. Torí pé àìpé gbọ́n tán. Àgbà náà ní a máa ń pé gbọ́n ni àìpé gọ̀ o. Ẹnìkan ò sì ń jáwàdé, ọ̀pọ̀ èèyàn náà ní jẹ́jọ̀ mọ́. Tẹ́yin náà bá mọ̀, ẹ jẹ́ á rí lábala ìrísí. Èmi ọmọ yín náà ni Mọ́ráyọ̀, Yorùbá dùn dédé. Títí dijọ́ mi, la máa rí yín bá, ẹ̀yin la máa bá. Ẹ ṣeun.